of the mop-up centers on Saturday told journalists that the board spent 100 million naira for the conduct of the examinations of the over 42,000 candidates. JAMB, however, informed those who sat for the exam to check the results of the 2022 UTME mop-up examination conducted on Saturday, 6th of August 2022, to simply send result to 55019 using the same phone number they used for registration, and the result will be returned as a text message. Osun State First Lady Mrs. Kafayat Oyetola again put smiles on the faces of survivors of gender-based violence in the state when she hosted them in her office at GRA Okefia Government House Osogbo. Ms. Oyetola reaffirmed her commitment with the support of her husband, Governor Adeboyega Oyetola, to continue putting smiles on the faces of people of the state. The chairperson of the Southern Governor's Wives Forum, who describes leadership as a call to meet the yearnings and expectations of the people, urged the survivors to make judicious use of the cash grants given to them by office to start viable businesses that will augment their means of livelihood. She stressed that one of the objectives of the Southern Governor's Wives Forum is to ensure that gender-based violence survivors get necessary support from MacArthur Foundation and other donor agencies. Highlight of the event was the presentation of cash grants aimed at empowering the survivors of gender-based violence by the wife of the governor, Mrs. Kafayat Oyetola. The Ataja of Osogbo Land, Obajimo Yetunji Laroye II, has raised the alarm that some disgruntled elements are planning to unleash fear on worshippers as the grand finale of Osun Festival is fast approaching. A statement signed by the Secretary to the Ataja of Osogbo Land indicates that Osun International Festival Grand Finale is built for tomorrow, with participants and Osun devotees across the globe expected to grace the event. To this end, the Real Father has called on security agencies to rise up to the occasion and carry out their responsibility with utmost sincerity. The Ataja of Osogbo also implored members of the public to be security conscious as they go about their businesses without fear of being molested, adding that they should avail security agencies of any information about the purported breach of public peace. Meanwhile, wanted courtiers in Osun State, Ahmed Rashid, popularly known as Okolu, has been charged to court. Okolu was brought to court by the police before Chief Magistrate Olufemi Ayelara of the Osogbo Magistrate Court. The suspected courtier was charged with 9 counts bordering on murder, disruption of public peace, courtesy, and others. He was charged with the death of Azan Adedeji, one Idowu, and the shooting of one Inspector Gbenga Eke. The charge sheet brought to court by the police prosecutor, Inspector Elisha Olusegun, was not read in court as the magistrate did not take Okolu's plea. The chief magistrate further ordered that the duplicate case file be forwarded to the Department of Public Prosecution for legal advice. It will be recalled that Okolu, who is accused of terrorizing the community and its environs, was arrested in Osogbo in the wee hours of Saturday. He was arrested in an operation conducted by police in collaboration with men of the Odua People's Congress, OPC. This is the news at dawn, coming to you from Osun State Broadcasting Corporation. IRIYIN Okebale Osogbo, Voice of the West. Now, a mid-news message. It is only when everyone works hard that the nation can record a sustainable growth. Contribute your quota. Inspector General of Police Usman Baba has ordered the Adamawa Police Command to return no fewer than 7 operational vehicles deployed to the state from Gombe State in 2018. Baba gave this order at the Gombe State Command during a meeting with officers as part of his 2-day working visit to the state. The IGP, who promised the state a new armored personnel carrier, asked the State Commissioner of Police Ishola Babaita to reach out to his counterpart in Adamawa over the vehicles. Akade had said he was not commissioner at the time the vehicles were said to have been deployed, but the IGP urged him to investigate and return appropriately. Speaking earlier, Babaita appealed to the Inspector General of Police to mediate in support of the command's drive
to deliver optimally by recovering its property currently deployed to other states. Commenting on discipline, Baba noted that it was required of officers to show themselves needed respect, especially as a regimented agency, adding that the police are a big family. One of the released abductees from the Abuja-Kaduna train attack, Mira Bubakar, has lamented how her child fell ill and did not respond to treatment while in captivity. Miriam and her husband Idris Abubakar were abducted alongside their 4 children during the attack on March 28, 2022. The family of 6, together with a 60-year-old woman, Haisha Azan, were released following the intervention of controversial Islamic cleric Sheikh Ahmad Gumi. In an interview with journalists, a tearful Miriam narrated how her child refused to respond to treatment and begged the federal government to secure the release of other abductees. A former robbery gang was shocked into a beating or retreat after road users heeded the rallying call of a motorist to attack the armed men with stones. There was apprehension on Long Bridge, inward Lagos State, opposite Mekano Kerame City, along Lagos-Ibadan Expressway, as 4 gun-wielding men in black took advantage of the traffic jam and started robbing motorists. However, some brave passengers and motorists disrupted the operations by pelting them with pebbles. Narrating his experience to journalists, a passenger who preferred anonymity said he was in a master car that took off from Mowe, Ogun State. According to him, 7 passengers were on board the master car when the armed men were sighted in black cardigans robbing unsuspecting road users. On the foreign spokesman for the Congolese army in Beni, Captain Anthony Nwaluche, has disclosed that rebels of the Islamist Allied Democratic Forces group have attacked the Kakwangura prison during a transfer of prisoners. Local officials reveal that at least 5 people, including 2 policemen, were killed in an attack on a prison in which about 750 inmates escaped in Kogos Insta Butembo town. According to the officials, the rebels launched the attack based on information that women prisoners associated with the group will be transferred from Beni to Butembo. Report says the prison held more than 800 prisoners and that only about 50 remain. It will be recalled that in October 2020, another rebel attack occurred on the Kambaye prison, which caused about 1,300 detainees to escape in Beni in the North Kivu province. To end the news at dawn, IRIYIN are the major points. The Joint Admissions and Matriculation Board (JAMB) has released the 2022 mop-up results of the Unified Tertiary Matriculation Examinations, which took place on Saturday, 6th of August, 2022. One of the released abductees from the Abuja-Kaduna train attack, Miriam Abubakar, has lamented how her child fell ill and did not respond to treatment while in captivity. Spokesman for the Congolese army in Beni, Captain Anthony Nwaluche, has disclosed that rebels of the Islamist Allied Democratic Forces group have attacked the Kakwangura prison during a transfer of prisoners. That was the news at dawn, edited by Nathaniel Oyugo and delivered by Samuel Babale. Today's news talk is an insight into the challenges confronting the security of the country and the expedient remedy to the problems. The incessant security breaches in Osun State recently, when the rival cultist groups clashed, is an anathema, calling for holistic appraisal of the various strata of the society for appropriate therapy that will cure the state of wanton killings and bloodlettings. It is quite an axiom that man is a byproduct of his immediate environment. This is in consonance with a long-established theory by sociologists that parents are open windows for their children to the outside world. The uproars
the state was exposed could be blamed on the gross erosion of the societal ethos that disconnected the parenthood from males, which from primordial era, the primer institutions for learning. It goes without saying that societal degeneration is an exhibition of lunacy, immortality, depravity, and wantonness by younger ones in human history. Therefore, it could be rightly asserted that the decay that permeates social lives of Nigerian youths today is arising from poor parentage. Over the years, Nigerian parents have departed from positive parenting as many parents are obsessed with materialistic exigencies. The consequences of desperation for materialism by parents are reckless youth and crime-proliferous society in the country. The manifestation of morally deprived youth are prostitution, wanton killings, bloodletting, uproar, kidnapping for ransom, ritual killings, and other social vices challenging the security of the country. Newstalk observes that it is high time the parents realize their statutory obligations as enshrined in Child Rights Act 2003 to ensure well-guided youths and crime-free society. Act criminalizes child neglect and child girl marriage, which results in uncaring children. The society will strive over squalor and poverty that results to promiscuity and malfeasance by youth if marriages are founded on ideal parenting nationwide. The Newstalk therefore calls for holistic and judicious observation of Child Rights Act by the society and scrupulous implementation of the act by the law enforcement agencies in order to redeem the future of Nigerian youths from penury and hopelessness that makes the youths vulnerable to criminal behavior. That install, we took an insight into the crisis facing the security of the country and the remedy to the problems, was written by Adeboye Popola. It was presented by Adeni Kendi. For more stories, you can visit our website, osbcng.com. Thanks for listening. Good morning. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yí kóró, ẹ̀kọ́ tó múnádóko, la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun. Ẹ kú ìdájí, ìròyìn ní kùtù àìlóńdé ṣe ti bọ̀yìn Adébáyọ̀ Oyèníyì ló ń ròyìn ṣáájú ẹgbọ́ kókó inú ìròyìn náà. Àjọ jàmùgbèsè ìdánwò àṣekún rẹ̀ ọdún 2022 jáde. Òní ọkọ̀ ojú irin tó gbà tú sílẹ̀ kégbàjarè lórí àìlera ọmọ rẹ̀ tí ò rí ìtọ́jú nígbà tó wà nígbèkùn ajínigbé. Àwọn òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin àti mẹ́wàá ẹlẹ́wọ̀n sálọ lákòókò ìkọlù tí ikọ̀ alákatakítí ẹlẹ́sìn Islam ṣe kọlù sọ́gbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Congo. Ròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yà gómìnà ìpínlẹ̀ yìí arábìnrin Kàfáyà Oyètọ́lá tún ti dẹ́rìn pẹ̀kẹ́ àwọn abo tó ti fojú winá ìfàbùkù kanni lọ́nà kan tàbí òmíì gẹ́gẹ́ bí ó ti gbà wọ́n lálejò lọ́fíìsì rẹ̀ tó wà nílé ìjọba lókè fíà nílùú Òṣogbo. Níbẹ̀ lárábìnrin Oyètọ́lá ti fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn baálé rẹ̀ gómìnà Adégbóyèga Oyètọ́lá pé wọn ò ní yẹsẹ̀ lórí bí wọ́n ti ń dẹ́rìn pẹ̀kẹ́ àwọn olùgbé ìpínlẹ̀ yìí. Arábìnrin Oyètọ́lá tó jẹ́ alága àwọn aya gómìnà lẹ́kùn gúúsù orílẹ̀-èdè yìí ṣàfikún pé pàtàkì ipò adarí ni láti mọ tí àwọn ará ìlú ń fẹ́ àti ọ̀nà tí wọn yóò fi lè bá àìní wọn pàdé. Níbẹ̀ ló ti rọ àwọn obìnrin tó ti la ìkọlù kan tàbí òmíì kọjá láti lo owó tí wọ́n ṣàgbékalẹ̀ fún wọn lọ́nà tó tọ́ láti bẹ̀rẹ̀ okòwò tó nítumọ̀ tí ó mú ìdẹ̀rùn bá ìgbé ayé wọn. Bákan náà ló tún sọ di mímọ̀ pé ọ̀kan lára ojúṣe àyà àwọn gómìnà ní láti rí dájú pé gbogbo àwọn abo tó bá fojú winá ìfàbùkù kan ni wọ́n gbọ́dọ̀ ṣe àtìlẹ́yìn fún pẹ̀lú ìrànlọ́wọ́ látọwọ́ àjọ kátà àtàwọn àjọ míì. Lára àwọn ohun tó wáyé níbi ètò pàtàkì náà láti rí fífún àwọn abo ọ̀hún lówó ìrànlọ́wọ́ ìrónilágbára èyí tí aya gómìnà arábìnrin Kàfáyà Oyètọ́lá fún ẹnì kọ̀ọ̀kan wọn. Wáyé àjọ tó ń ṣe ètò ìdánwò àṣewọlé sáwọn ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ yìí JAMB ti gbé èsì ìdánwò àṣekún tó ṣe fáwọn akẹ́kọ̀ọ́ lọ́jọ́ 6 oṣù kẹjọ
ọdún yìí èyí tó ṣe fáwọn tí ò láǹfààní àti ṣèdánwò náà nígbà tí ojúlówó ìdánwò ń wáyé níbẹ̀rẹ̀ ọdún yìí síta. ìjẹ̀rin náà ti jáde tí adarí ẹ̀ka alukoro àti ààtò àjọ náà ọ̀mọ̀wé Fabian Benjamin fi síta nílùú Àbújá. ṣáájú ni àjọ ti kọ́kọ́ fi léde pé èrèdí àṣekún ìdánwò ni láti fààyè gba àwọn olùkópa tọ́rọ̀ kàn lẹ́yìn ìwádìí fínífíní sí ọ̀rọ̀ wọn. àkọ̀wé àjọ JAMB ọ̀jọ̀gbọ́n Isaac Olóyèdè sọ fónírè lákòókò tó ṣàbẹ̀wò sí ọ̀kan lára ibùdó àṣekún ìdánwò náà wípé ọgọ́rùn-ún mílíọ̀nù náírà ni àjọ ná lórí àtúnṣe ìdánwò tó ṣe fáwọn akẹ́kọ̀ọ́ tó lé ní ẹgbẹ̀rún 42 tó kópa nínú ìdánwò náà. àjọ JAMB wá rọ gbogbo àwọn tó kópa nínú ìdánwò ọjọ́ sátidé náà láti yẹ èsì ìdánwò wọn wò pẹ̀lú títẹ̀ àtẹ̀jíṣẹ́ send result sí nọ́mbà 55019 nípa lílo nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n fi ṣe ìforúkọsílẹ̀ èyí tí ó fún wọn ní èsì ìdánwò wọn nípasẹ̀ àtẹ̀jíṣẹ́. atọ́jà ti ìlú Òṣogbo Ọba Jimoh Oyètúnjí Láròyè kejì ti ké gbàjarè síta pé àwọn ti ń gbọ́ hùrùhùrù pé àwọn òbílẹ̀jẹ́ kan ti ń gbèrò láti dá ìbẹ̀rùbojo sọ́kàn àwọn olùjọ́sìn ní báyìí tí àṣekágbá ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún yìí ń kanlẹ̀kùn. àtìjáde takọ̀wé ìròyìn orí adé náà fi síta nílùú Òṣogbo sọ di mímọ̀ pé àṣekágbá ọdún gbajúgbajà ọ̀hún ní ó wáyé lọ́la lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí nígbà bí tí ìrètí wà pé àwọn olùjọ́sìn Ọ̀ṣun ní gbogbo àgbáyé yóò ti kórajọ fún ayẹyẹ ọdún náà. látàrí èyí orí adé ọ̀hún ti ké sí àwọn ikọ̀ elétò ààbò láti jígìrì sójúṣe wọn. àtọ́jà ti ìlú Òṣogbo Ọba Jimoh Oyètúnjí Láròyè kejì wá rọ àwọn ará ìlú láti wà ní ojúlàlá kan fi ń sọrí pẹ̀lú mímú gbogbo ètò ààbò wọn lọ́kùnkúndùn kí kó wá sì máa lọ sẹ́nu iṣẹ́ òòjọ́ rẹ̀ láìsí ìfòyà kí wọ́n sì tètè fi ìròyìn nípa ẹni yòówù tí rìn ẹsẹ̀ tàbí ìṣọwọ́ṣe rẹ̀ bá jọ ti àdàlúrú tó ikọ̀ elétò ààbò létí. ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè Usman Baba ti pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Adamawa láti dá ọkọ̀ iléeṣẹ́ náà tí ò dín ní méje tí wọ́n fi ṣọwọ́ sípínlẹ̀ náà lọ́dún 2018 padà lẹ́yìn òsọ̀kà. Baba pàṣẹ yìí lákòókò tó ń ṣèpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe gẹ́gẹ́ bí ààrẹ ètò àbẹ̀wò ọlọ́jọ́ méjì tó ṣe sípínlẹ̀ náà. ọ̀gá àgbà ọlọ́pàá tó ṣèlérí láti fún ìpínlẹ̀ náà ní ọkọ̀ agbọ́tàmì tuntun pàṣẹ fún kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Gombe Isha Babaita láti kàn sí akẹgbẹ́ rẹ̀ nípínlẹ̀ Adamawa lórí ọ̀rọ̀ náà. kọmíṣánná ọlọ́pàá ọ̀hún ẹni tó ṣàlàyé fún ọ̀gá àgbà ọlọ́pàá pé kì í ṣe òun ló wà nípò kọmíṣánná ìpínlẹ̀ náà nígbà tí wọ́n fi àwọn ọkọ̀ ń ṣọwọ́ sípínlẹ̀ Adamawa ṣùgbọ́n tí ọ̀gá ọlọ́pàá rọ̀ láti ṣèwádìí ọ̀rọ̀ ń fún ìdápadà àwọn ọkọ̀ náà bó ti yẹ. ṣáájú nínú ọ̀rọ̀ Babaita ló ti sọ pàrọwà sí ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè yìí tó ti bẹ̀rẹ̀ fún àtìlẹ́yìn ọ̀gá àgbà náà fún ìdásí ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà kó bàa lè ṣàṣeyọrí pẹ̀lú àfikún àtìlẹ́yìn rẹ̀ láti lè gba gbogbo dúkìá iléeṣẹ́ náà tó wà lọ́wọ́ àwọn ìpínlẹ̀ míì padà. nígbà tó ń sọ̀rọ̀ lórí ìkóra-ẹni-níjàánu, Baba sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì àwọn òṣìṣẹ́ náà bọ̀wọ̀ fún wọn látàrí bí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti jẹ́ mọ̀lẹ́bí ńlá kan. nínú ìròyìn míì, ọmọ ẹgbẹ́ òkùnkùn tíjọba ti ń wá nípínlẹ̀ Ọ̀ṣun Ahmed Rasheed tí wọ́n ń dàpè ní ọkọ̀ ìlú níléeṣẹ́ ọlọ́pàá ti fojú ẹ̀ balẹ̀ ẹjọ́. ọkọ̀ ìlú ní iléeṣẹ́ ọlọ́pàá gbé lọ síwájú onídàájọ́ Olóyè Olúfẹ́mi Ayílára ilé-ẹjọ́ ti májísírèètì ìlú Òṣogbo pẹ̀lú ẹ̀sùn 9 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n kà sí lọ́rùn ní èyí tí a ti rí ẹ̀sùn ìpànìyàn, pípààyàn 2 lọ́nà àìtọ́, domi àláfíà àwùjọ, oríṣẹ́gbẹ́ òkùnkùn àtàwọn ẹ̀sùn míì ní èyí tí a ti rí ẹ̀sùn pé ó ṣekú pa Hasan Adédèjì Ìdòwú àti bó ti yìnbọn mọ́ ìǹsìpẹ́kítọ̀ ọlọ́pàá torúkọ rẹ̀ ń jẹ́ Gbénga Èké tí adájọ́ ò sì fààyè sílẹ̀ kí agbèfọ́ba ẹjọ́ náà ìǹsìpẹ́kítọ̀ Elisha Olúṣẹ́gun ka ìwé ẹ̀sùn rẹ̀ tó fi gbé ọkọ̀ ìlú wá sílé ẹjọ́ kó tó ṣèdájọ́ rẹ̀. ó wá pàṣẹ kí ẹ̀dà ìwé ẹ̀sùn tí wọ́n fi gbé ọkọ̀ ìlú wá sílé ẹjọ́ di fífi ṣọwọ́ sí ẹ̀ka tó ń bójútó ẹjọ́ ará ìlú fún ìgbaninímọ̀ràn òfin. ẹ rántí pé ọkọ̀ ìlú
tí wọ́n fẹ̀sùn kàn pé ó ti ń domi àlàáfíà ìlú Ẹdẹ àtàgbègbè ẹ̀rú lọ́wọ́ tẹ̀ nílùú Òṣogbo lọ́wọ́ ìdájọ́ ọjọ́ sátidé lákòókò tí ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ OPC fi páńpẹ́ òfin mu nígbà tí wọ́n ń ṣiṣẹ́ wọn. ọ̀kan lára àwọn ilé àwíyé òkè balẹ̀ Òṣogbo láti ròyìn láti lè ṣe rédíò Ọ̀ṣun ẹ̀gbọ́ṣẹ́ pàtàkì tá a ní fún yín iṣẹ́ lóògùn iṣẹ́ ó dìgbà tí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí bá jára mọ́ṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà tó lè nídàgbàsókè tó gúnmọ́ sójúṣe tẹ̀bí ọmọ ilẹ̀ yá tàtàkì bùbá ilẹ̀ Nàìjíríà bá lè bòdodo. ọ̀kan lára àwọn òǹdè ọkọ̀ rélùwé Àbújá sí Kaduna tó gbà tú sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí Mariam Abubakar ti ké gbàjarè bí ọmọ rẹ̀ ti ṣàìsàn tí ò sì sẹ́ni tó sújà fún ìtọ́jú nígbà tó wà nígbèkùn. Mariam àti ọkọ rẹ̀ Idris Abubakar ni wọ́n jí gbé pẹ̀lú àwọn ọmọ wọn 4 lákòókò ìkọlù sí ọkọ̀ ojú irin Àbújá sí Kaduna lọ́jọ́ 22 oṣù kẹta ọdún yìí. ìdílé ẹlẹ́ni 6 ọ̀hún ló gbòmìnira pẹ̀lú ìyá àgbà ẹni 60 ọdún kan Aisha Hasan látàrí bí adarí ọmọ ẹ̀sìn Islam tí ìwàsí àti ìṣe rẹ̀ rúni lójú jọjọ ní Sheikh Ahmad Gumi ti dá sí ọ̀rọ̀ wọn ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó níròyìn ṣe fún un ló ti bomi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lákòókò tó ń ṣe sọ gbogbo pọ́npọ́n náà tí ojú rẹ̀ rí àti bí ọmọ rẹ̀ ti dùbúlẹ̀ àìsàn tí ara rẹ̀ ò sì gba ìtọ́jú kankan láàyè. ó wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti wá ọ̀nà tí àwọn yòókù tó wà lákàtà àwọn agbésùnmọ̀mí yóò fi gbòmìnira. ń ṣe níbẹ̀rùbojo bá àwọn adigunjalè 4 tó lo àǹfààní súnkẹrẹ-fàkẹrẹ tó wà lójú òpópónà Èkó síbàdàn láti ja àwọn èrò lólè owó àti dúkìá lópópónà márosẹ̀ ọ̀hún. ẹnìkan tíṣẹ̀lẹ̀ ń sojú ẹ̀ tí ò fẹ́ kí wọ́n dárúkọ ń sọ wípé àwọn jàgùdà ọ̀hún ló wọṣẹ́ ní dojúkọ Mikano Karame City lákòókò súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ lópópónà ọ̀hún ṣùgbọ́n tí àwọn èrò ọkọ̀ kan tó nígboyà kórajọ tí wọ́n sì ń fi òkò àti ògúlùntù ránṣẹ́ sí wọn èyí tó dá àwọn ìgárá ọlọ́ṣà 4 náà lọ́wọ́ kọ́ tí ohun gbogbo fi dàrú mọ́ wọn lọ́wọ́ èyí tó mú kí wọ́n fẹ̀yìn bẹ́lùgbẹ́. agbẹnusọ fún iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Congo ní Benin ọ̀gágun Anthony Wakashe ti fi léde pé àwọn ọlọ̀tẹ̀ oníjàde Islam tó jẹ́ alátìlẹ́yìn ikọ̀ Democratic Forces ti ṣèkọlù sí ọgbà àtúndáìwà Kakwangura lákòókò tí wọ́n kó àwọn ẹlẹ́wọ̀n láti ibì kan lọ síbòmíì. ìròyìn fi léde pé ó kéré tán èèyàn 5 àti ọlọ́pàá 2 ló pàdánù ẹ̀mí wọn lákòókò ìkọlù sí ọgbà àtúndáìwà náà níbi tí àwọn ẹlẹ́wọ̀n 2,500 àti 10 ti júbà ìhòòhò lákòókò ìkọlù náà tó wáyé ní ìhà ìlà oòrùn ìlú Butembo. gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti wí ikọ̀ ọlọ̀tẹ̀ ló ṣèkọlù náà látàrí ìròyìn tó tẹ̀ wọ́n lọ́wọ́ tí pé àwọn ẹlẹ́wọ̀n obìnrin tó faramọ́ ẹgbẹ́ wọn ni wọ́n fẹ́ kó láti Benin lọ sí Butembo. adarí Butembo Mowa Beki tẹ́lẹ̀ sọ fún oníròyìn pé ọgbà àtúndáìwà náà ló ní àwọn ẹlẹ́wọ̀n tó lé ní 1,000 ṣùgbọ́n tí kò ju 50 péré tó kù lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún lọ. ká tó múròyìn ní kùtù àìtò ní wá sí ìdánudúró ẹgbẹ́ kókó amẹ́nubà lẹ́ẹ̀kan sí. ní báyìí àjọ jambu ti gbèsè ìdánwò àṣekún rẹ̀ tó ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ tí ó láǹfààní àti ṣèdánwò ọ̀hún ní bẹ̀rẹ̀ ọdún yìí èyí tí ó jẹ́ ti ọdún 2022 jáde. òǹdè ọkọ̀ ojú irin tó gbàtú sílẹ̀ ké gbàjarè lórí àìlera ọmọ rẹ̀ tí ò rí tọ́jú nígbà tó wà nígbèkùn àwọn agbésùnmọ̀mí. 2,500 àti 10 ẹlẹ́wọ̀n sálọ lákòókò ìkọlù tí ikọ̀ alákatakítí ẹlẹ́sìn kan ṣe sọ́gbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Congo. èyí ló pin ìròyìn ní kùtù àìtòrọ̀ yìí. Nathaniel Gòkè lólóòtú Adébáyọ̀ òye ní ìlú mú sí ti gbọ́ ní ẹ̀rọ tí wàá tó ní ti Adébóyè pọ̀pọ̀ láìka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ iléeṣẹ́ ẹ̀kọ́ ló tàn mọ́lẹ̀ sí onírànà ìpèníjà
ètò ààbò tó ń bá orílẹ̀-èdè yìí fínra àti ọ̀nà láti wójútùú sí ìṣòro náà ẹ̀jẹ̀ àgbọ̀. Kò bá olè ètò ààbò tó ń wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lẹ́nu lọ́lọ́ yìí níbi táwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ń ṣèkọlù síra wọn ló nílò àmójútó tó yẹ lójúnà àti fòpin sí tàjẹ̀sílẹ̀ àti ìpànìyàn bí ẹni pajábọ̀gùn tó ń wáyé nípínlẹ̀ yìí. Kò sí àní-àní pé ẹnì kọ̀ọ̀kan ló jẹ́ aṣojú àwùjọ eléyìí tó mú káwọn onímọ̀ nípa ìbágbépọ̀ ẹ̀dá sọ pé àwọn òbí ni olùkọ́ àkọ́kọ́ táwọn ọmọ ń wo àwòkọ́ṣe wọn lágbàáyé. Sálàsúgba ètò ààbò tó ń wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lálẹ́ di ẹbí rẹ̀ ru àìsí ẹ̀kọ́ àṣà mọ́ eléyìí tó mú káwọn òbí máa ṣákì nípa ojúṣe lórí kíkọ́ àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́ tó yè kooro kí wọ́n tó bọ́ sínú àwùjọ. Àìṣeyémú àwùjọ ló mú káwọn ọ̀dọ́ òde òní máa hùwà ìpànìyàn àtàwọn ìwà kò tọ́ míì tí àìṣe ojúṣe àwọn òbí náà sì tún pakún ìwà ọmọ gànfẹ́ táwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí hù lóde òní. Ọ̀pọ̀ àwọn òbí ló jẹ́ pé ọrọ̀ ayé ni wọ́n ń lé káàkiri tí wọ́n sì fà wọn ọmọ wọn sílẹ̀ láìtọ́. Bẹ́ẹ̀ lòwe Yorùbá sì ní ọmọ tá a kọ́ ni ó gbélé tá a kọ́ tà. Àyọrísí ìkùnà àwọn òbí lórí ojúṣe wọn ló mú kíwà nàbì, ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀, ìjínigbé láti dọlọ́rọ̀, ìfiniṣètùtù ọlà àtàwọn ìwà ìbàjẹ́ míì tó jẹ́ ìpèníjà fétò ààbò nílẹ̀ yìí wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́. Èrò tiwa ni pé ó tó àkókò wàyí fáwọn òbí láti mọ ojúṣe wọn lábẹ́ òfin orílẹ̀-èdè yìí láti bójútó àwọn ọ̀dọ́ lójúnà àti rí pé ìwà ọ̀daràn di àfihẹ́yìn tẹ́gùn fi sọ láwùjọ. Òfin wà láti dìyà jẹ ẹnikẹ́ni tó bá tẹ ẹ̀tọ́ ọmọdé lójúmọ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Táwùjọ yóò sì dùn gbé fún tẹrú tọmọ táwọn ọ̀dọ́ bá fẹ́ ẹni tó nímọ̀ kíkún nípa ìbágbépọ̀ ẹ̀dá eléyìí táwọn òbí rẹ̀ sì tọ́ dójú àmì tóun náà sì gbẹ̀kọ́. Èrò tiwa pè fún sísàmójútó ẹ̀tọ́ àwọn ọmọdébìnrin àtọmọdékùnrin káwọn agbófinró náà sì rí pé ẹnikẹ́ni kò tẹ ẹ̀tọ́ àwọn èwe lójúmọ́lẹ̀ láti ra iyì àti ògo àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí padà lọ́wọ́ àwọn ìwà kan èyí tó ti fi púpọ̀ wọn soko ẹrú ìwà ìbàjẹ́. ẹ̀rọ tiwa tẹ̀gbọ́ tán ló tàn mọ́lẹ̀ sí onírànran ìpèníjà ètò ààbò tó ń bọ́ orílẹ̀-èdè yìí fẹ́ra pẹ̀lú ọ̀nà àbáyọ sí ohun Adébóyè púpọ̀ lẹ́ẹ̀karùn-ún àtọ̀rọ̀ tó ń lọ iléeṣẹ́ ló kọ́ Ọládàpọ̀ Oyètúnjí ló tó sì ká lédè Yorùbá mú kí ẹ̀kú àjíòde òní òsàn wà lọ́lẹ̀ ilé ìdúrà.